Keeping with the traditions of organizing the annual Ramadan program, Sisters in Deen Foundation, one of the foremost non-governmental Muslim organizations, once again organized their second annual Ramadan lecture themed Our Youth, Our Future. The event, which was held on the third day of Ramadan, 1444 AH, at the event hall, Ifako Ijaye, local government secretariat, saw the gathering of members of Sisters in Deen, invited guests, and guest lecturers. How was it preparing for the lecture? Of course, you should know that it is not easy to organize even a small event. So it has been hectic, but Alhamdulillah, Rabbil Alameen, Allah has been merciful to us. What are your expectations? I'm expecting people to go home being harmed with some of the causes of vulnerability, youth vulnerability, and go home to impact this knowledge gain on others and utilize it themselves to make sure that I expect a more collaborative approach, the awareness among Muslims and non-Muslims alike on how to solve this epidemic in our society. I will call it. The event started with the registration, which was followed with the opening prayer and Quran recitation. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى ذريات سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. The president of Sisters in Deen, Dr. Nurat Babalola, gave a welcome address. In her speech, she appreciated everyone around while giving a brief history of the foundation. Today marks Sisters in Deen Foundation's second public enlightenment during the month of Ramadan. Alhamdulillah Rabbil Alameen for those of us who are attending our program for the first time or recently just heard about our foundation. Alhamdulillah for those that have been consistent with us. You are all most welcome. Talking about a short brief of Sisters in Deen Foundation, Betty Sekina, is a story of gratitude with an humble beginning. We are grateful to Allah subhanahu wa ta'ala, and because of that, Allah subhanahu wa ta'ala said, whoever is grateful, He will favor him or her more. The foundation started from humble beginning, like I said, from a platform called the Truth Bearer Platform. It's a platform that we share knowledge, Islamic knowledge, we motivate ourselves and encourage ourselves. And it was just a year, and we look at it and how do we thank Allah for His favor on us, for being able to do this for a year. We decided to visit an orphanage home. From there, I think that was how the journey began. Alhamdulillah, we did that for a couple of years. We are very used to the only Muslim orphanage home then, and we progressed to providing things for them on a monthly basis. We're used to them. We do marry Eid for the orphans, clothe them for Eid. We invite counselors to take care of what we can in our capacity and capability. Mr. Dhikrullah Eyuwawi, the representative, Director of Social Welfare, Ministry of Youth and Social Development, in his opening remarks talked about the challenges and causes of juvenile delinquencies. Níbi tó ṣiṣẹ́, wọ́n ṣòfin pé kọ́ máa ná ọmọ. I was part of àwọn tó ń pàtó contract kìíní yẹn years back kó tó di òfin. Me as a person, I stood against it. Say, look, culturally, religiously, wọ́n ní
bá ọmọ ẹ̀ wí ó ní bá ṣe fẹ́ ní because Nigeria ṣe signatory to United Nations pé bá ṣe náà fẹ́ nìyẹn ẹ̀wò repercussion yẹn sìn ọ̀nà mọ́ sùn so ìyẹn ló wá bí problem family institution ìyá ó ṣiṣẹ́ bank ó ń gbé VI bàbá ń ṣiṣẹ́ ní bank ó ń ṣiṣẹ́ ní VI ọmọ afilẹ̀ fún nání owó ìgbà tó tọ́jú wọn ẹ tó bá wọ social media àbí tó bá rí series of abuse, emotional abuse, sexual abuse, physical abuse, so many like that. The as a way family structure collapse. I think that family structure collapse, economy to get basis was affected. The first lecture of the day, titled Family Conflict Resolution, a vital silver bullet to addressing increasing youth vulnerability, was delivered by Sheikh Imran Abdulmajid Eleha in a native dialect. Sẹ́yìn tọ́pìkì tẹ̀mú àsìkò tẹ̀ ké àwọn ọmọ tó yẹ hàn náà ta ẹ wá gbà pé bóyá ìdán ọkọ àti ìyàwó ló mú wọn yẹ hàn náà yìí tó mú wọn yẹ hàn náà jù bá ń lọ yìí tó mú wọn yẹ hàn náà ó ju ọkọ àti ìyàwó lọ ṣùgbọ́n tọkọ àti ìyàwó lágbà ń bẹ̀ lẹ́yìn ṣe rò pé òun ni sẹ́rí ìwọ tó ọba fẹ́ kọ́ máa yọ yẹ hàn náà ó ti bọ́ fẹ́ lomi o tí ìsọ ti bọ́ fẹ́ lomi o kò sì tí ì bọ́ fẹ́ lomi kẹ́ gbọ́ mi dáadáa ẹni bá ti bọ́ fún kí ni solution ẹni tí ì bọ́ fún la fẹ́ bá sọ̀rọ̀ ṣé ẹ̀rọ ọmọdé ẹ bá fẹ́ bí tí ọba jọ máa re ẹ kò láti lè ní kì í ṣe gbàtẹ́ ẹ bá lọ́kọ tálẹ̀ ẹ máa sáré mo fẹ́ bí máa re ọmọ rẹ ò yí sí láti bí ọmọ rẹ kọ̀ọ̀rọ̀rùn láti bí ìbímọ rẹ foundation lẹ́ẹ̀ ti gbé àkọ́kọ́ bí mo fẹ́ bímọ rẹ ẹ gbọ́ mi dáadáa ẹ̀sàlẹ́sà tí n bá jọkùnrin obì tí ọba bímọ rẹ fún mi yín sẹ̀sà obì òun ni tí n bá wá jóbi ọkọ tí ọba tí bá bímọ rẹ fún yín sẹ̀sà ọkọ yẹn ni níta wá ń pè lẹ́sà ó yàtọ̀ ọ̀tọ̀ ń bi kọ̀ọ̀kan síbi kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn àfẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tóbi ọba sẹ́sà ọkọ nǹkan méjì ni ó wò nǹkan méjì lóbìnrin ó wò lára ọkùnrin tí ó fẹ́ tọ́ba tí méjèèjì bá wà lára ọkùnrin yẹn tọ́ba fi lè fẹ́ ọkùnrin yẹn ọmọ rẹ̀ ní òbí Ànábì wa Muhammad ó ní in ja'akum man tardawna dinahu wa 'irduhu fazawwijuhu wa 'irdahu fazawwijuhu Ànábì lẹ́ni tọ́ba wá bá yín tọ́wọ́ àtọ̀rọ̀ ìyàwó lọ́dọ̀ yín tẹ́ wá wo ẹ̀sìn rẹ̀ ó di méjì wa 'irdahu ẹ wá wo ọmọlúàbí rẹ̀ ó di méjì ṣé ẹlọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ abẹ́ ẹ bá fọmọ fún ẹ̀yin ìyá ìtumọ̀ tọ́pìkì yìí ni pé ẹ wò ta ẹ rí i pé jàgídíjàgan ọmọ pọ̀ ẹ wá fẹ́ káwọn tí ọ̀dà wọn dá ẹ sì fẹ́ kírun rẹ̀ ọ̀sẹ̀lẹ̀ ní àwùjọ mùsùlùmí má ẹ̀yin tẹ́ ẹ di bímọ tẹ́ ẹ fọmọ lọ́kọ ẹni tẹ́ ẹ bá fún lọ́mọ tẹ́ ẹ kọ́ wò lára ẹ̀ lákọ̀ọ́kọ́ pé ọkọ ọmọ mi ní ẹ̀sìn kí la gbà lérò pẹ̀lú ẹ̀sìn ẹ má lérò pé gbogbo ẹni tí ń pèrè ẹ̀ ní mùsùlùmí ni mùsùlùmí o ẹ má lérò pé gbogbo ẹni tí ń sọ pé mo lẹ́sìn lọ lẹ́sìn o ẹ wádìí pé ṣé tí wọ́n ń pè lẹ́sìn lẹ́sìn rẹ̀ mo fẹ́ bi yín léèrè ṣé èèyàn máa sọ pé mo lọ́n lọ́kàn kọ́ máa ṣe la ilaha illallah kọ́ máa sọ pé muhammadun rasulullah máa wí lérí ahán kọ́ máa ṣiṣẹ́ tọ̀ ẹ wá lọ lẹ́sìn èèyàn ń bẹ kọ́ sẹ́ni tó wọ́n fún lẹ́sìn àbọ̀fà Allah lẹ́yìn ìgbà wọn ló tún ní nǹkan míì tí tó fi ń sagbára sẹ́sìnù sẹ́sìnù èèyàn ń gbóhùn lẹ́sìn ní ìpẹ́rẹ́ mùsùlùmí mọ́tò rẹ̀ ń lọ lásídẹ́ǹtì ó ní ìyá alágbájá ti sọ bẹ́ẹ̀ níbo ló fi kú ní láyù sí ìbàdàn ilá mẹ́ kàtàbà lọ́hùn lànà nǹkan ò gbọ́dọ̀ ṣe wá àfi tọ́lọ̀ bá kọ́ sí wa níbo ló fi sí eléyìí ń pàpè má rẹ̀ sí ní kọ̀lẹ́sìn o ẹni tí ń pèrè mùsùlùmí tí ń jó jíjó ń pèrè mùsùlùmí ń lọ lílọ ń pèrè mùsùlùmí ń ságbẹ́rẹ́ ń pèrè mùsùlùmí ń gbé pèsè
ìpèrè mùsùlùmí wọ́n ń fún lọ́sẹ̀ lọ́wọ́ ẹ̀ lódò ẹ wá ní wọn lé tọ́ba lẹ́sìn ní ká fún lọ́mọ ẹ wá fúru ẹ̀ lọ́mọ babaláwo lè fún lọ́mọ o bọ́mọ yín bá dé sùkú ẹ jẹ́ sọ fún yín ọmọ tí irú bàbá ń bá bí njọ́ tó bá dé sùkú tí a bá mú lẹ́nu ẹgbẹ́ kóòtù tí a bá ń sa gbẹ́rẹ́ lérí bàbá rẹ̀ náà ti ń sin gbẹ́rẹ́ kó tó kú ọjọ́ra wọn torí kò jáde nílé ẹlẹ́sìn ilé bàbá ológun ló ṣe kíni ló ti jáde ọ̀rọ̀ Islam kọjá pé yìí kí wákàtí máa ọ̀rọ̀ Islam kọjá pé mò ń yọ sàká ọ̀rọ̀ Islam kọjá pé mò ń lọ sájì ọ̀rọ̀ Islam kọjá mò ń lọ umura ọ̀rọ̀ Islam nídìí àkídà wa tọ́lọ́ ń kọjọ́ kan náà kó ló ṣe máa pẹ́rẹ́ mùsùlùmí tọ́mọ wẹsẹ̀ ọ̀sẹ̀ dúdú jẹ́ fi sògùn tajà fún ọ ndí ọba mọ́mọ́ rẹ táwọn kóòtù bá gba mùsùlùmí tí wọ́n fún lọ́sẹ̀ kí ni yàtọ̀ wọn àti tilé ibi tí nǹkan ti wọ́ọ̀rì o ọkùnrin tẹ́ ẹ bá fún lọ́mọ yín tí ó fẹ́ kọ́ má jẹ́ ni tí ń pèrè mùsùlùmí tí kì í ṣe ẹ wọ àkídà rẹ̀ ṣé kò níbi tó gọ sí sálùkùránì ní ká ṣé kì í lọlé babaláwo ṣé kì í ṣe àwọn tí ń sáyẹn gbẹ́rẹ́ ṣé kì í ṣe àwọn tí ń gbẹ́bọ lóru ṣé kì í ṣe àwọn tí ń sọ bóyá àádọ́gbé sí ni ẹ má wọ́n ràn èyí gọ́ ọba ti gbẹ́rù mùsùlùmí bẹ́ẹ̀ ni èyí ìfọmọfẹ́lẹ́ sí ta nẹ́bi wí o babaláwo ta nẹ́bi ni ọ yàgò fún ló tó fún ní odìmẹ́ni ẹlẹ́ẹ̀kejì anẹ́bi wa ni ẹ̀wọ̀ ọmọlúwàbí ẹ̀ sẹ́ẹ̀rí ẹlòmíì náà ẹ̀sìn rẹ̀ dáa kọ́dà yìí máa ń lè pẹ̀lú ọlọ́run yẹn jú àkídà rẹ̀ dáa amákọ̀sọ́ ọmọlúwàbí wọ́n pe àwọn sheikh nísìn ẹ máa wo nǹkan wọ́n tún ní ọmọ ìyá yín ń kanjú sheikh fún mi láyè èmi náà débi èmi náà ń sọ̀rọ̀ lórí ẹ̀ kí la fi bára wa lòun ọmọlúwàbí nù àwọn sọ ọmọlúwàbí èmi náà ṣe kí ni ẹ wo ẹlòmíì ń kírun ẹlòmíì ń gbàwẹ̀ ẹlòmíì yọ sàká ọ̀sọ́ ọmọlúwàbí lára ẹ̀ tíjà bá dùn àti ẹ̀fẹ̀ yóò ní olórí burúkú kò ní dáa fún ìyá yẹn ṣé ọkọ̀ tí ń bú ìyá yàwó sí ṣé ọmọlúwàbí kan máa bú ìyá yàwó ẹ̀ ṣé ẹ dàpọ̀ kí n múra mo ti múra yìí ọlọ́run lè ṣàánú mi kó ṣe pé inú àánú tó ṣe fún mi ni pé ìyàwó mi ó tún burú jù mí lọ ẹ gbọ́ fa tó fẹ́ tẹ̀sí sùúrù tèmi náà kí àwọn mi wá pé kí n máa lọ báyìí ní sẹ́kì mi mú lọ́bí tó lọ yìí ọlọ́pàá bíi méjì ń tẹ̀lé mi àwọn ọmọ tó kọ̀ rẹpẹtẹ ìyàwó mi wá lọ ìyàwó mi wá ní aráyì wá ní náà ọkọ̀ bẹ̀rẹ̀ sí láàyè níbà láàyè sẹ́mi pé ní ọmọlúwàbí ní kí n gbé máa jẹ́ èyí òun lọ́mọlúwàbí kí wá ogún mi táwọn ogun ọkùnrin dáa fún ọ èmi náà lọ́mọlúwàbí mi ìrùkọ́ mi yẹ yí ma èmi kò fẹ́ kí ni bóun bá burú èmi ọ̀rọ̀ ni bí lọ́ọ̀ tèmi lọ́mọlúwàbí tèmi nọ́mbà ní kóbi ó burú ẹgbọ́n tí wọ́n sọ rárá ìtọ́wá nọ́mbà jùlọ ní kọkùnrin ó ṣe kí ni kọ́lọ́mọlúwàbí kò ní sùúrù ìtumọ̀ àyà àrìjálù kọ̀wámúnà alànìsà ọkùnrin ní òpómúlérò lérí obìn tẹ́ bá nínú tafsiri àfàwà Ibnu Kathir nígbà tó fẹ́ tún kọ̀wámúnà ó ní ìtumọ̀ kọ̀wámà tó wà ń bẹ̀ òun lọkùnrin tó lè gba kùdìẹ̀ ìyàwó rẹ̀ mára níjọ́ tọkùnrin ọba lè gba kùdìẹ̀ ìyàwó rẹ̀ mára kì ó pé lọkùnrin ọkùnrin tẹ́ fọmọ fún ẹgbẹ́ mi dáadáa yóò lọ́mọlúwàbí tí ìyàwó rẹ̀ bá ń bu tí ó ṣe sùúrù anabi jẹ owó jọkàn pẹ̀lú àwọn sábẹ́ ìyàwó ọmọ sálámà lọba gbóúnjẹ wà fún anabi bá gbóúnjẹ rẹ̀ kalẹ̀ báyìí yóò máa jẹ ìyàwó Aisha náà bá dá tiẹ̀ dé sẹ́rígbà tí ìyàwó Aisha ń bọ̀ tí ń gbóúnjẹ dé bọ̀ ọkàn fẹsẹ̀ bọ́ àwo ìyá sálámà ni bá gbé tiẹ̀ kalẹ̀ bí wọn náà bá níyàwó méjì ni wọ́n ti máa dùn ọ́ gbóúnjẹ fún un tọkọ máa fa bọ́ àbí bẹ́ẹ̀ kọ́ bóòlù anabi ti mọ́lé jí wọn anabi ọ̀ sọ̀rọ̀ anabi wa sọ pé kò ní dáa fún ọ afọwọ́ yálé rẹ anabi ọ̀ sọ pé anabi kan rẹ ni musẹ́ lọ́kàn ní gáràtì ọmọkùn ọ̀sọ̀ fún àwọn sábẹ́ náà wà ń bẹ̀ ọjà àfàgbà ìyàwó rẹ ọmọ ẹjọ́ olójú àwọn jẹ̀mọ́ rẹ kò ní túmọ̀ anabi ọ̀ mọ́lé jí ẹni anabi kan sọ fún wọn pé gáràtì ọmọkùn ìyá yín dòwú ni. The Imam of Oluwole Ogba Central Mosque, Sheikh Saad Allah Bello,
delivered the topic titled Establishing a Peaceful Society, a Compelling Duty of All Muslims. To drive home his points, the Imam also spoke in the indigenous dialects. Kí ni ojúṣe Mùsùlùmí? Kí ni ipa tó yẹ kí Mùsùlùmí ó ní nínú ìrìn àjò àlàáfíà náà? Mo dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run fún Sheikh Imran fún justice tí wọ́n ṣe fún topic yẹn. Ẹ jẹ́ kí mi mú àwùjọ wípé gbogbo ọjọ́ tó máa ń sọ̀rọ̀ àwùjọ, environment ni, society ni, community ni, kò sí nǹkan kan tó ń jẹ́ àwùjọ bí kì í bá ṣe àpapọ̀ inú family kọ̀ọ̀kan, inú ilé kọ̀ọ̀kan ló papọ̀ ló di àdúgbò. Àdúgbò ló papọ̀ ló di ìlú, ìlú ló papọ̀ ló di orílẹ̀-èdè, orílẹ̀-èdè ló papọ̀ ló di ayé. Gbogbo ń tà ń rí nílùú, nínú ayé, láwùjọ wa lénìí, reflection bí family kọ̀ọ̀kan ṣe rí òun là ń rí ní ìta lénìí. Tó túmọ̀ yí pé tí a bá fẹ́ achieve a peaceful society, one of the iṣẹ́ ta láti ṣe is for us to go back to our basis, our foundation. Ẹni pé ẹ̀sìn Islam ọ̀rọ̀ family kì í mú kékeré rárá. Ọ̀rọ̀ à ń fẹ́yàwó à ní ọkọ, nítorí pé Islam rí wípé ọ̀rọ̀ family ó dà gẹ́gẹ́ bí foundation nínú ilé. Bó ti wù kẹ́ lẹ́kùn ilé kẹ́ tó gbogbo decoration kó dá sí, tó tí foundation yẹn bá ti lè ní problem, ó máa padà ní problem. Nínú foundation family òun náà ti bá wa treat nípa ọkọ àti ìyàwó. Lọ́pọ̀lọpọ̀ wa lénìí tẹ́ ẹ bá wo níjọ́un àwọn ìgbéyàwó wa bí wọ́n ti ń ṣe é, gbogbo táwọn ìyá wa gbà tí wọ́n fi rírú wa yìí produce níjọ́un, gbogbo ẹ̀ làwọn ìyàwó ti tèmi láwọn ò lè gbà fọ́kọ. Lẹ́kọ̀ọ́ wa ń bì ní ọgbà ní Olúwọlé wa lẹ́kọ̀ọ́, ara wọn tán fẹ́ yàwó sínú yàrá tó ṣe pé àtọmọ àtìyàwó àtìyálé. Àwọn ìyá yẹn dẹ̀ gbà pẹ̀lú báwọn ọkọ yẹn ṣe mọ́, wọ́n gbà pẹ̀lú Ọlọ́run. Nínú ibẹ̀ náà ni wọ́n ti ń bímọ, tí ń padà ń lọ lè kọ́lé, tí ń padà ń ra gbogbo nǹkan, tí ń padà ń lálùbáríkà. Ẹ jẹ́ kí n gbé báyìí lórí family. Àpèjúwe ọkọ mo máa ń ṣàpèjúwe ẹ̀ fún wa gẹ́gẹ́ bí àpèjúwe director nínú ilé iṣẹ́. Àpèjúwe ìyàwó ó dà gẹ́gẹ́ bí àpèjúwe manager nínú ilé iṣẹ́. Gbogbo ọjọ́ tí manager bá ti fail láti manage dáadáa, tí director bá ti fail láti lè direct dáadáa, ẹ padà rí pé product inú ilé iṣẹ́ yẹn ni product yẹn yóò máa da yé láàmú. Irú ẹ̀ ni àwọn tá à ń rí ní àwùjọ lénìí. Ẹ jẹ́ kí n ṣe illustration yẹn báyìí kí n fi kó lẹ̀. Àpèjúwe problem báwùjọ wa ṣe rí lénìí. Mo fi wé àpèjúwe tó tí ò ní ẹ́ńjìnì àbí tí ẹ́ńjìnì ẹ ti nọ́ọ̀kì. Ṣé ẹ mọ̀ pé ayé gangan tá à ń lò, ọba tó ṣẹ̀dá wa sáyé, níjọ́ tá à ń bọ̀ wá sáyé, ṣé ẹ mọ̀ májẹ̀mú tá a fi dénú ayé. Nígbà tí Ànábì Ádámù àti Háwà táwọn méjì náà ṣàṣemáṣe, Ọlọ́run ẹ̀yin méjèèjì ẹ máa wá lọ sí ilé ayé torí pé àlùjánnà lọ́fẹ̀ẹ́. Ẹ kí wọn gbààwẹ̀ ẹ ṣiṣẹ́, ọ̀yá ẹ máa wá lọ sórí ilé ayé. Nínú májẹ̀mú tá a bá dáyé pé tẹ́ ẹ bá dáyé o, fa imma ya'tiyannakum minni huda, bẹ́ẹ̀ bá dé ilé ayé, á wà fún yín ní òfin bẹ́ẹ̀ ti rí ayé lọ, bẹ́ẹ̀ ṣe rí ayé lò. Ya'tiyannakum minni huda. Wọ́n ní faman tabi'a hudayya. Á rán àwọn òjíṣẹ́ sí, á
á dẹ̀ fún yín ní àwọn guidelines. Àwọn guidelines yẹn àwọn ni àwọn tírà Ọlọ́run Al-Qur'ani sọ pé wa man lam yahkum bima anzalallah fa ulaika humuz zalimun. Gbogbo ẹni yóò àpèjúwe ayé tá ń lò yìí ẹjẹ́ àfiwé àpèjúwe mọ́tò tààrà. Òyìnbó tó ṣe Toyota kọ́ síbẹ̀ yìí pé eléyìí ni manual àbí ká pé analogue àbá pé ní guidebook ní school a máa ń pè ní prospectus pé gbogbo ṣe sí ìgbésí ayé iléèwé ibẹ̀ láti rí gbogbo ẹ̀. Ẹ imagine òyìnbó tó kọ pé ibí ni wọ́n ń rọ epo sí, ibí ni wọ́n ń rọ ọ́ìlì sí, radiator lílé yomi ni wọ́n ń rọ sí. Tẹ́nìkan wá decide pé nítorí máa ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ibi tó èbó ní ká rọ omi sí ibẹ̀ lòun fẹ́ rọ ọ́ìlì sí, ibi tó èbó sì ní ká rọ ọ́ìlì sí ibẹ̀ lòun fẹ́ rọ epo sí. Mo rò pé ó yẹ kẹ́ ẹ mọ̀ tí ó ṣẹlẹ̀ sí irú mọ́tò yẹn. Kí ni ó ṣẹlẹ̀ sí? Íńjìnì rẹ̀ nọ́ọ̀kì àbí? Ẹ wá imagine íńjìnì tó nọ́ọ̀kì ẹnìkan débẹ̀ kò rí wà ẹ wá ń change dírẹ́fà ẹ̀ ń pààrọ̀ dírẹ́fà àmọ́ ẹ̀ pààrọ̀ ibi tí problem ń gbà tó fi ń ṣẹlẹ̀. Nínú ilé ayé lẹ́nìí ọ̀pọ̀lọpọ̀ àyàn náà ń pariwo yad'una salam biduni salam. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro tó ga jù tí àwùjọ wa nílé ní gbogbo táwọn pè ní westernization, gbogbo táwọn èèbó ti lò táyé wọn ti bàjẹ́ táwọn kan ti ń wá solution láti fún bẹ́ẹ̀ níbí a kàn ń ṣe copy and paste lọ ní gbogbo tí ọ̀dà là ń copy. Westernization aláàfẹ́ lajú ọ̀làjú yẹn fún ara ẹ̀ ní ó wá ń bí oríṣiríṣi nǹkan fún wa. À ń pààrọ̀ dírẹ́fà ọkọ̀ a máa pààrọ̀ àfojú wo bí tí ṣòro ń gbà fífi wọnú ayé. Èèyàn méjì ló máa ń bímọ, òbí máa ń bímọ. Gbogbo ọmọ tí òbí bá ti lè fail láti lè tọ́ láti sojúṣe wọn bóyá ìyá ló gbogbo ọjọ́ tí ìyapa inú bá dẹ̀ ti wà láàrin bàbá àti ìyá ẹ rí i pé problem máa wà lára ọmọ. Gbogbo ọmọ tí òbí bá ti fail láti rí tọ́ environment yóò wá já wọn gbà. Irú wọn nítorí ẹ bá dá yége olóko tẹ environment sọ wọn lágége wọ́n pa àwọn ọmọ kan ní àwáwà, wọ́n pa àwọn kan ní 1 million boys, wọ́n pa àwọn kan ní oyinyapọ̀. Tẹ́ ẹ bá rí àwọn ọmọ tá ń pè lóko yìí àwọn ọmọ tẹ́ ẹ mú tẹ́ ẹ sàn dì báyìí àmọ́ tẹ́ ẹ bá rí inú èṣù tí ń gbénu wọn ẹgbẹ́ bàbá wọn yóò yà fún wọn tẹ́ ẹ bá pàdé wọn wọn ò ní ìrìnlẹ̀ ọ̀kan wọ́n lè rìn ní 200. Environment já wọn gbà, environment wa sọ wọn lóko. Adíwẹ̀ láwọn obìnrin àwọn kan ń pera wọn ní black bra, àwọn kan ń pera wọn ní oríṣiríṣi ókọ tẹ́ environment máa ń sọ gbogbo ọmọ tí òbí bá ti kọ̀ láti nínú agbọ́n ìyá ìyẹn sí Ọlọ́run. Èyí tó pani lẹ́kún tó dẹ̀ bá nínú jẹ́ jù ní pé àwa mùsùlùmí bí ọdún díẹ̀ sẹ́yìn ní mosque lọ́dọ̀ wa gbogbo àwọn company tó wà ní àyíká wa ń bẹ̀rẹ̀ a máa ń lọ sí gbogbo ẹ̀ wọ́n wá dé kábírì lọ́dún tí ń sọ yìí dára 10, 12, 13 years ago níjọ́ náà lọ́hùn ní kábírì alájì dájì nìkan ló wà ní bóyá director bóyá managerial kìíní gbà yẹn tẹ́ ẹ bá wo àwọn nìkan ní mùsùlùmí ta níbẹ̀ gbogbo tí ń jẹ́ ìran manager ni director ni ẹ lè rí mùsùlùmí bẹ̀. Ibi tá ẹ ti rí mùsùlùmí níbi àwọn casual work, níbi àwọn gateman, níbi àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń kẹ́rù ibẹ̀ lẹ́ ti rí mùsùlùmí. Mo jòkó mo wo báyìí pé ṣé Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀ ni àbáwá la ṣe ra wa bẹ́ẹ̀. Torí méjèèjì fún ara rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ nǹkan kan ń pè ní kádàrá. Ẹlòmíín lérò pé gbogbo kádàrá ló wà lọ́dọ̀ Ọlọ́run, kádàrá kan bẹ lọ́dọ̀ Ọlọ́run ó fún ọ náà nìkan. Bó o bá ti bá tọwọ́ rẹ jẹ́ Ọlọ́run náà sọ tiẹ̀ lẹ̀. Gbogbo kádàrá tí yẹn máa kọ wá sínú ilé ayé lágbájá ọmọ lágbájá ó bá dáyé o báyìí ní òyì báyìí ní òyì. Bí ọmọ bá dáyé bàbá lè bà kádàrá ọmọ jẹ́ ìyá lè bà kádàrá ọmọ jẹ́. Mo rántí pé ọ̀gá mi kan program kan àtàṣe lọ́dọ̀ àwọn apáti tó mi a wá ṣe program yẹn tán ọ̀gá yẹn wá fún wa níṣẹ́ kan wípé ó pín kíláàsì yẹn sí méjì pé ká discuss ẹ̀ ó ní who we are today is it in nature
that made us who we are, or the nurture. Ó ní káwọn kan ó mú nurture, káwọn kan ó mú nature. Gbogbo apáta I discuss it to some extent, but at the end a rí pé gbogbo ẹ̀ ló ní ròlù tí ó play nínú ìgbésí ayé ọmọ. Nurture ni ó ní tí ó play o, nurture yìí ní influence ẹ̀ lórí ọmọ. Bẹ́ẹ̀ náà ni nature, which is kádàrá, òun náà ní ròlù ẹ̀ tí ó play lórí ọmọ. Gbogbo ọmọ tọ́lọ́ ń bá kọ́ ẹ́ pé tọ́mọ yìí bá dáyé, olórí ní ọ̀jẹ́, ọ̀gá ní ọ̀jẹ́ láyé. Bọ́mọ yẹn bá dénú ayé tán ní ọ lọ skul tó lóun ọ̀ lọ skul, ìwé wo náà ń kà gan, ìwé òsì wo náà ń kà. Àwọn tó ń lọ ní ìwé náà kọ́ ni mo rí sẹ́wọ̀n ẹ filẹ̀. Bọ́lá ń bá kádàrá yìí pé yóò jẹ lérí láyé, ó lè padà jẹ lérí ọmọ mọ́tò, ó lè jẹ lérí àwọn ẹlẹ́ran, ó lè jẹ lérí ọlọ́kadà o. Àmọ́ ní ọ̀dọ̀ wa láwùjọ wa yìí, kẹ́nìkan lóun ọ̀ ní lọ sí skul. Òun dẹ̀ fẹ́ di gọ́fúnà, ó yẹ kí àwọn pé kádàrá, bọ́lá ń bá kọ́ sínú kádàrá rẹ̀, òun ti bá kádàrá rẹ̀ jẹ́ kò ní ṣe. Ó tún máa ń wí pé ibi tí Sheikh Imran tó bá lọ, a ní iṣẹ́ tó pọ̀, àwa òbí àgàgà àwa mùsùlùmí. Alhaja Sharifa Sholebo, a retired judge of Lagos State, gave her input on the lecture, which was so apt. Gẹ́gẹ́ bí èèyàn ní àwùjọ ní environment nípa àwọn problems yìí, gbogbo wa la identify pé problem wà, bẹ́ẹ̀ kí lójúṣe wa, kí là ń ṣe. Èmi rò pé ojúṣe wa as Mùsùlùmí is well expressed in the Al-Quran. The Quran is very clear as to what our duties are. As ọkùnrin, Surah to Nisa is very clear. Olórí ilé ni kì í ṣe pé kẹ́ wọlé kẹ́kọ̀ọ́ máa pàṣẹ. You are supposed to protect your wife and children. You are the caretaker of the home. You are supposed to provide for the home. Ẹjọ́ mo ti wà ní àwùjọ wa báyìí rí tán ṣèyàwó. Tí imam tó kéwú tó mọ kìíní ìjọ àwa lọ tó máa sọ níbi ìyègì pé 50-50 ni o, tó bá lówó jọ kó ẹ lọ kò ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹrù yìí wọ́ látọ̀dọ̀ wa ni. Kí ló dé àṣọ lórí ìjọ táwa ò dúró sórí ọ̀rọ̀ lọ ìkan báyìí lọ́lọ́run wí, ẹ jẹ́ kán lọ interpret ẹ̀ kẹ́sẹ̀ yẹn jẹ́ tiwọn. Mi ò indict yín sir, but I have to speak to you the way I should, because reason ti ṣe wá gangan nìyẹn lórí ọ̀rọ̀ family conflict. I worked in the juvenile court. My brother Sikiru mentioned it. I was in the family court. I'm a family court mediator. Identify àwọn nǹkan díẹ̀ nípa àwa Mùsùlùmí tó gbani lójú tì. Ẹ̀yin ìyá wa, iṣẹ́ níṣẹ́ driver, iṣẹ́ níṣẹ́ conductor. Bẹ̀bí imam ṣe sọ, ó ṣe já wa lápọ̀ ńbẹ̀. Ó ṣe já àwọn ọmọ wa ló ń sun bus, ló ń sun garages. Kí la ṣe tọ́ wọn? Again, it goes back to the Quran. Ọlọ́run bá ní ká tọ́jú ara wa, ká tọ́jú chastity wa, àwọn ọkọ wa pa jùlọ ọ̀gá sí. Ìwọ èmi, are we doing what God asked us to do? Ó ní ká bójútó àwọn ọmọ wa, ká bójútó ilé wa, ṣáà ń ṣe. Ọlọ́run tó dá wa, ó fẹ́ ká ní peaceful society. Kí ni ìtumọ̀ salam tá ń sọ? Peace be unto you. Ṣáà ń wá peace yẹn. Eré àwọn báyìí ní ọ̀pọ̀lọpọ̀ wá fi sọ salam aleikum. Fashion pápá ni. It's not because I'm a tumen. It's not because I really mean peace. Ẹlòmíà ní salam aleikum. Ó ń bá yàlẹ́ ẹ̀dà lọ́wọ́. Ó ń ṣépè fún ọmọ lọ́mọ. Ó dẹ̀ ń sọ salam aleikum. Wọ́n dẹ̀ ń bẹ̀ ọ́ lóhùn onígbà. Ṣé tí Islam kọ́ wa nìyẹn? And that's why I said ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olórí wa nínú mọ́ṣáláṣí. Teach us what is right. To showcase the level of commitment the orphanage invests in knowledge, 2 children from the orphanage home recited the Quran, which was followed by the vote of thanks. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم
ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الهدى وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأتقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي صحف الأولى صحف إبراهيم وموسى. We thank you all for coming. We thank you all for the love. And we thank Almighty Allah for everything. And we should have it at the back of our mind that Islam will be progressive in our time. Tell us your impression about the lecture. The topics are quite captivating, they are trending, and they are apt. They're quite appropriate for this period we are in. Establishing a peaceful society and family conflict. What is the best way parents should take care of their children? You see, this can be addressed from two perspectives. Islamically, it is forbidden for a man not to take proper care of his home. When I mean home, everything encompassing. Then, secularly, it is even wrong for you to marry a wife that you don't have what it takes to maintain your family.